ẹ kú ilé o gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá aládé, ẹ kú ilé. Mo dúpẹ́ pé òkun. Ṣé ẹ kú ilé báyìí náà là ń kára lé, ẹ káàbọ̀ náà là ń kérú ọ̀nà. Yorùbá lẹ́ni tí ò kí ni kú ilé ó pàdánù ẹ káàbọ̀. Agbéra bí eré kúrò ní Nàìjíríà ní ọjọ́ kejì oṣù kejì ọdún 2025 2025 ní ọjọ́ Sunday. Adúpẹ́ fọ́lọ́run pa balẹ̀ dùgbẹ̀ ní kọ́ńtì tí mo lọ. A tún wá ẹ̀kọ́ lọ kún ẹ̀kọ́ sí ni. A lọ kẹ́kọ̀ọ́ sí lórí ètò ìgbóhùnsáfẹ́fẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a jẹ́ ẹni tó jẹ́ pé ẹ̀kọ́ kéékèèké la ní nípa ẹ̀. A tún wá wò pé nígbà tó opportunity yẹn yọ ká tún lọ sílùú òyìnbó láti lọ kọ́ ẹ̀kọ́ díẹ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ béèrè mi pátá wọ́n jíṣẹ́ fún mi. Ẹ̀yin tẹ́ sì rí mi mẹ́sẹ̀jì lórí WhatsApp, ẹ ṣeun mo dúpẹ́. Kódà tó tó yà mí lẹ́nu ni pé a rí láàrin àwọn èèyàn tí wọ́n fowó ránṣẹ́ sí àpò Universal Empowerment Fund. Torí mo sọ ń gbà yẹn pé káwọn èèyàn máa bá mi raise owó sínú ẹ̀ so that pé tí bá ti lẹ́ni tí mo fẹ́ help kò ní jẹ́ gbogbo ìgbà máa wá sórí station. Mo bá rí pé bí ò tiẹ̀ pọ̀ ara àwọn èèyàn tó ń fowó ránṣẹ́. Mo dúpẹ́ pé òkun. Ẹ dẹ̀ ṣeun ẹ kú àdúrótì pẹ̀lú pé mi ò sí ilé, pẹ̀lú pé Fẹ́lẹ́ ló ń ṣe program. Ẹ̀yin èèyàn tó sì dúró ẹ tó sì ń bá wò ó. Mo máa rí comment ẹlòmíì máa ṣàdúrà síbẹ̀ pé Ọlọ́run bá wa mú bàbá Gbàgede mọ̀dé láyọ̀. Adúpẹ́ o, mo wọ ìlú Nàìjíríà padà ní ọjọ́ Jímọ̀ olóyin níbi dédé aago 3 ọ̀sán. Náà ni plane wa land sí Nàìjíríà. Mo sì dúpẹ́ pé Ọlọ́run ṣe ìrìn àjò náà ní ta lọre ta bọ̀re. Ẹ gbọ́ pé bàálù wa já lọ́nà. Ẹ ṣeun adúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè mi àtẹ̀yin tẹ́ ń fàdúrà ràn mí lọ́wọ́. Àwọn míì rí mi message lórí WhatsApp. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí mi bá sí ní class mo máa ń open phone. SIM Nàìjíríà ò kàn sí ńbẹ̀ ni, SIM òun náà ló wà ńbẹ̀. Ẹ ṣeun. Àwọn mi ò dẹ̀ mọ̀ pé mo lọ bì kankan torí bí àwọn ọmọ mi ṣe ń ṣiṣẹ́ yẹn wọ́n ń ṣiṣẹ́ yẹn professionally. Ẹ̀yin náà dẹ̀ rí àwọn tí mo ti ṣe tẹ́lẹ̀ wọ́n á kàn lọ gbé wá, wọ́n á gbé síbẹ̀ rẹ́ṣẹ́. Máa rí comment ẹlòmíì bàbá Gbàgede ẹ ṣé ń jàre láì mọ̀ pé mi gan kọ́, èmi ò sí ilé, èmi wà lókè òkun. Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí gbogbo ọmọ Yorùbá aládé, ẹ kú ilé o. Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀. Náà lónìí ẹ jẹ́ kí n kí àwọn mùsùlùmí dáadáa tí a jọ ń gbààwẹ̀ Ramadan. Ẹ jẹ́ kí wa pé Ramadan Kareem. A plan wípé ká ṣe oṣù alápọ̀nlé lọ́dún yìí, àmọ́ nítorí ìrìn àjò tí mo rìn kò jẹ́ ká lè ṣe oṣù alápọ̀nlé. Mo wá fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ mọ́mì wa kan. Last year wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ níyà yìí. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní yín ní kẹ́ni ṣe míì. Màmá wa yìí máa ń fún wa ní oúnjẹ pé ká ha fáwọn aláwẹ̀ nínú ààwẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní last year, wọ́n fún wa ní rice, wọ́n fún wa gàrí, wọ́n fún wa lẹ́wà. Ní ti yíyà yìí spaghetti, rice àti gàrí ni wọ́n fún wa pé ká ha fáwọn èèyàn káwọn èèyàn kán fi jẹ sààrì kán dẹ̀ máa fi ṣìnà. Ẹ ṣeun, wọ́n fi jíṣẹ́ wọ́n fi jíṣẹ́ alájà wa láti United Kingdom. Wọ́n fi tẹ́ fún wa, wọ́n fi jíṣẹ́ o. Kódà lóyìnbó ni mo wà tí màmá tẹ́ kó fún ni wọ́n ti pè mí. Mo wá sọ fún wọn pé lágbára Ọlọ́run sátidé tó lọ yìí màá wá gbà torí mo ti mọ̀ pé Friday màá ti dé Nàìjíríà. Sátọdé tó bẹ̀ lọ yìí náà la lọ gbà lóòótọ́. Ìgbà náà la sì ti bẹ̀rẹ̀ sí ní máa há fún àwọn èèyàn. A dispense ẹ̀ níjọ́ Sunday lánàá. Àwọn tí wọ́n sì wà ládùúgbò àti pín tiwọn fún wọn. Àwọn èèyàn míì náà á tún ṣe máa pè fún wọn. Ẹ ṣeun o, wọ́n fún wa ní gàrí, wọ́n fún wa ní rice, wọ́n dẹ̀ fún wa ní spaghetti. Spaghetti náà pọ̀ yéye. Ẹ ṣeun adúpẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè bàbá Gbàgede mọ̀, bàbá Gbàgede mọ̀ yín lélẹ́yìí, original lélẹ́yìí, kì í ṣe tá a ti ṣe tẹ́lẹ̀, live and direct òun lélẹ́yìí. Ẹ ṣeun o. Ohun kankan tí mo wá rí tó jẹ́ nǹkan ìyàlẹ́nu nígbà tí mo wà lọ́hùn. Ṣé rí Nàìjíríà tá wà yìí
we have to understand one thing. Ó yẹ ká máa kí nǹkan kan máa yé wa láàyè dájú wípé awodi òkè ní ó ń lọ̀rọ̀ wá Nàìjíríà tí ó mọ̀ para alẹ̀ ń wò ó. Awodi òkè kò mọ̀ para alẹ̀ ń wò ó. Gbogbo tá à ń ṣe Nàìjíríà pátá ni wọ́n ń wò wá ni wọ́n ń gbọ́ lókè òkun. Ọlọ́run ọba mọ̀. Ní to be specific, on the 9th of March tá a wà yìí, on the 7th, that on the 7th ni, that on the 7th upon the 9th, tí mi bá ṣì ìkànnì méjèèjì mo wà ní class à ń ṣe teaching practice àṣà IT. Ó ní ìkan nínú àwọn ọmọ class yẹn ni wọ́n gbé news kan wá fún mi pé kí n wo news yìí. Ojú tì mí gan, mi ò mọ nǹkan tí mo lè sọ torí pé nǹkan ojú tì mí n tí ò ṣe gbọ́ ni, ìfìyàjẹ ni, ìdúnkokò mọ́ ni. A sì máa sọ yes March 7 ni, March 7 láàárọ̀ bí nírọ̀lẹ́ làwa wà, ẹ̀yin wà ní ọ̀sán bí ìrọ̀lẹ́ sálẹ̀ onígbà náà torí 5 hours different òun náà ni distance wa. Now mo wá ka news yẹn, wọ́n pè nìkan ní Sunday Jackson ni mo rí pé wọ́n nílé ẹjọ́ Supreme Court ó withheld ẹjọ́ ẹ̀ àbí ó upheld ló dà sí, that the court upheld the judgment of appeal court. Mo wá ka details yẹn ni mo rí pé in tí ò tiẹ̀ yẹ kó jẹ́ kéèsì rárá ò ní wọ́n torí ẹ̀ condemn Sunday Jackson yẹn sí. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ láyé àtijọ́ lẹ́yìn ojú là ń mú tó wọ́n yẹ tó kára wò ó lè padà kára ẹ̀dẹ́. Sunday Jackson ọmọ Adamawa ni kéèsì ẹ̀ ti ṣẹlẹ̀, ó tiẹ̀ ti nǹkan jẹ́ pé student ni, ó tiraka ó gbin oko náà sì pọ̀ díẹ̀. Ṣé ìdààmú àágùn tó kán lára ẹ̀ ní kóró ni àbówó tó ná láti dáko? Fúlàní ní àyà olórí láyà láti lọ fi ẹran jẹ oko Sunday Jackson. Mo ti ka news yẹn ni mo tún kà pé àbí mi gbọ́ dáadáa ni. Wọ́n jẹ oko ẹ̀ lọ́wọ́, ó ní Sunday Jackson dé oko ló bá Fúlàní tó ti kó màálù bìbà sínú oko. Wọ́n jẹ oko Sunday Jackson tán. Sunday Jackson débẹ̀ ẹ jọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́run ara, ṣó yẹ kó yí padà kó máa lọ ni pé ẹ̀yin ọ̀gá wa Fúlàní ẹ ṣé o? Kí ló yẹ kó ṣe? Arákùnrin challenge arákùnrin Fúlàní tó bá ń bẹ̀ yá irú wa rúwo lélẹ̀ ká tó wí ká tó fọ̀. Ọmọ Fúlàní fa àwọn ọ̀bẹ burúkú ẹlẹ́nu méjì tó máa ń wà lọ́wọ́ wọn yẹn ó fàyọ. Wọ́n fìjà pẹ́ ta Fúlàní àti Sunday Jackson tó lóko. Wọ́n fìjà pẹ́ ta, ọwọ́ Fúlàní ká Sunday Jackson, ó gún Sunday Jackson yánnayànna lẹ́sẹ̀, ó di tọmọkùnrin yóò lè rìn mọ́. Ṣùgbọ́n Sunday Jackson kò relax kò relent, ó sì ń jà lọ fitafita títí tí agbára ẹ̀ fi ká Fúlàní tó fi gba ọ̀bẹ lọ́wọ́ Fúlàní. Nígbà tó gba ọ̀bẹ lọ́wọ́ Fúlàní ẹni tí wọ́n ti ṣe léṣe lẹ́sẹ̀, kó wá yí padà kó máa sá lọ, kí Fúlàní fa idà yọ kó bẹ́ sí méjì àbí kí ni kó ṣe?
arákùnrin ní láti fi ọ̀bẹ yìí kó fi gún ọmọ Fúlàní kó lè gbàgbára lọ́wọ́ ẹ̀ kóhun tó sá lọ. Ṣùgbọ́n gúngún tó gún Fúlàní, oró gúngún tó gún Fúlàní jáde láyé. Ẹ gbọ́ ta ló jẹ̀bi? Yorùbá bọ̀ wọ́n ní má fòkò mi dáná, ìjọ kan là ń ṣòfin ẹ̀. Nínú òfin, lábẹ́ òfin tí gbogbo àwọn agbẹjọ́rò àtàdájọ́ nínú òfin tí wọ́n rí ìdí fúnra wọn ní law school àti ní universities, ó dá mi lójú pé lábẹ́ òfin tí Sunday Jackson ṣe ni wọ́n pè ní self defence. I am too sure tí wọ́n bá ní kọ́ interpreting tí Sunday ṣe yẹn lábẹ́ òfin self defence ni, kódà kì í ṣe manslaughter, ká tó wá sọ pé wọ́n á charge ẹ̀ fún murder. Mo wá kà wípé láti 2021 lọ kéèsì yìí ti ṣẹlẹ̀, àṣẹ láti 2021 yìí ni wọ́n ti arrest Sunday Jackson, ni wọ́n ti tì mọ́ ẹgbẹ́ ẹ̀wọ̀n láti 2021, látọdún kẹrin sẹ́yìn ni wọ́n ti dájọ́ kú fún. Mo ka news yẹn, mo wojú ọmọ tó gbé wá, ẹmọ tó ṣe. Ọ̀rọ̀ tí mò ń sọ wẹ́rẹ́ yìí, ọ̀rọ̀ tó gbomi ẹkún lójú mi ni. Ọmọ yẹn, ọmọ tí ò tí jọ ọmọ 20 years lọ, ó wò mí báyìí, ó dẹ̀ rẹ́rìn músẹ́, ó ní that your country is very sick. Ó ní that your country is very sick. This is not good. This one not good. Tell them I don't. Well, no. This one, that your country. So that your country is very sick. Ó dẹ̀ yí padà, ó dẹ̀ lọ. Mo wò báyìí, ó dẹ̀ gborí sílẹ̀, omi dẹ̀ bọ́ lójú mi. People are watching Nigeria. People, the whole world, they have interest in Nigeria's case. Wọ́n wò wá, ṣe ẹ̀ ní tìjú ní ẹ̀yin tẹ́ ẹ dó lórí wa. Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ tí mo ka news yẹn. Mo kà tẹ́ mẹ́rin pé àbí mi ò gbọ́ ni. Ó máa jẹ́ kàyéfì fún agbẹjọ́rò Sunday Jackson pé ilé ẹjọ́ lè condemn ẹ̀ to death, not even jail term, not even 1, 2, 3, 4, 5 years, not even life jail, condemned to death by hanging. No. Agbẹjọ́rò appeal case, appeal court or uphold case, same Supreme Court. What are they up to? Are we telling ourselves in this country that the Fulanis are the owner of this country? Ohun tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ yẹn sà. I am talking to Mr. President, Chief Bola Ahmed Tinubu, Your Excellency. I am talking to you as ọmọ ìlú sí president yẹn. Ó tẹ́ aláwọ̀ yẹn wẹ́rẹ́ yẹn sà, tí ẹ̀ dá sí yẹn. Intimidation ló jẹ́ fáwọn ọmọ ìlú. Ó tẹ́ sọ ní nǹkan tẹ́ ṣe wẹ́rẹ́ yẹn sà ni pé Fulani ọ̀gá gbogbo yín ni wọ́n o, and they are untouchable. You must not touch them. Ohun tó túmọ̀ sí nìyẹn. Mo rí news yẹn, ẹ̀rù bà mí, àyà mi já. Mo ní Nàìjíríà dẹ̀ náwó sí destruction. Believe you me sir, ohun tó destroy ìlú mi tó ṣẹlẹ̀ yẹn ò sí. Because that singular act, pé wọ́n condemn èèyàn torí Fulani tó jẹ̀bi, tí Fulani jẹ̀bi, tí wọ́n méjèèjì dẹ̀ ìjọjà, tí kìí ṣe pé nìyẹn dídì lọ lẹ́kọ̀ọ́ lọ́mọ́bẹ̀ wá gún pa. Why they are fighting? Fulani ti kọ́kọ́ gún, ẹ má gbàgbé o. Ṣé níyàn ò lè kú ní àtàrà oró gúngún tí Fulani gún ni? Ṣé tó bá jẹ́ níyẹn ni ó kú
ṣé gọ́ọ̀mẹ̀ntì àbá Fúlàní yẹn ṣẹjọ́? tẹ́ ẹ bá ní bẹ́ẹ̀ ni àìmọye òkú tá a máa gbé jáde tí ó jẹ́ Fúlàní ló rán wọn sọ́run àpàpàǹdodo, mélòó nínú wọn ni gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bá ṣẹjọ́? Mélòó? nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá, pàápàá láàrin Haúsá, odidi community kan Fúlàní kó wọn bá wọn pa gbogbo wọn dànù, wọn káwọn ọmọ wọn lọ, àgbọ̀ kankan dọ̀la, wọn ṣe kankan sí. Fúlàní ti pa kúkúrú pa gúngùn Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá wa yìí. Mélòó ni wọ́n arrest inú wọn? Mélòó la gbọ́ pé condemned to death by hanging? Mélòó la gbọ́ pé wọ́n ti pa? Láwọn tó pa àwọn èèyàn tarí, àwọn yẹn tó wá kéré. Àwọn tí Fúlàní gbé tán gba ransom lọ́wọ́ wọn ńkọ́? Ṣé ilé ẹjọ́ ń justify pé gbogbo táwọn Fúlàní ṣe yẹn correct ni àbí báwo? For you to condemn someone tóun àti olè ìkà apààyàn tọ́jọjà tọ́wọ́ ẹ̀dẹ́ ká, so táwọn rọ bàbá wa káyàn mọ́ lẹ́sìn tó gbébọn dání tó yìn fúnyàn lẹ́sẹ̀ gbáà, tíbọn yẹn téèyàn wá bàjá gbùgbùrù, tíbọn yẹn jábọ́ lọ́wọ́ ẹ̀, téèyàn yẹn wá gbé tó yìn tó fọ́ lórí dànù, wọ́n á mú tọ̀hún fún, wọ́n á ló commit murder. Lábẹ́ òfin ẹni tó gbé weapon wá káyàn mọ́, kí ló wà lórí ẹ̀mí ẹ̀? Téèyàn bá wá rí ọwọ́ tó yẹn tó lo the same weapon láti fi gbẹ̀mí ẹ̀, it is called self defence. Báwo tí ẹ̀ rí di law jìnnà? Èmi náà sì ní romance pẹ̀lú law. Immediately tí mo ti rí kíyàn mo ní no, this is wrong, mistake ti wáyé nú ẹjọ́ tó dá yìí. And I am highly disappointed that even the Supreme Court could uphold such judgment. Àwọn wo ni wọ́n jókòó ní Supreme Court láti uphold irú kéèsì yẹn? Àwọn wo ni wọ́n jókòó níbẹ̀ láti uphold them? We are all human rights activists. Kí ni gbogbo wọn ṣe sí? Ẹ wò gbà tí wọ́n dájọ́ kú fún ọmọ tán ló jáde yẹn gbé. Ẹ wo bẹ́ẹ̀ everybody ṣe sọ̀rọ̀ tá a ṣe dìde mọ́, at the end of the day kí ló padà ṣẹlẹ̀? Wọ́n padà release ẹ̀. Àìmọye tó wà unjustly tí wọ́n ti confine wọn sí prison tó dẹ̀ jẹ́ pé unjustly ni, tó jẹ́ tí wọ́n ṣe kò tiẹ̀ tó kán tiẹ̀ dé police station ká tó sọ pé wọ́n dọ́gbẹ́ wọn, wọ́n wà bẹ́ẹ̀ lómi ò tiẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ rárá. Ojú tìyàn àṣẹ táwọn aráàlú òyìnbó yìí ríre tó fi ń ká wọn lára ń gbogbo gbà. Ó wá èmi náà wá fojú ara mi witness ẹ̀ tí mo fi padà bọ̀, tí n bá rí tọmọ yẹn bá yọ báyìí máa ń gba kọ̀rọ̀ fún ni. Mi ń fẹ́ máa fojú, torí pé ojú yẹn tì mí wọnú pátá mi níbi tójú tì mí déjọ́ yẹn. I was now trying to convince him. Mo wá pa irọ́ tí ò ṣe é pa. Ọmọ tó ṣáájú mi rí news, èmi wá ń parọ́ fún un. Mo wá láti pè jọkàn wá kéèsì yẹn, mo ní mo jẹ́rìí president wa, wọ́n ti kódà àwọn Supreme Court judges yẹn, mo náà ti fún wọn query, wọ́n gọ́ọ̀mẹ̀ntì ti dá sí, wọ́n ti release ẹni yẹn. Irọ́ mà ni o, irọ́ mà ni o. Ń gbò níjọ́ kẹta ó tún gbé news mi wá. Ó ní níyẹn wọ́n láwọn kan, àwọn surveyors kan l'Ákúrẹ́ pé wọ́n jí wọn gbé, wọ́n gba 20 million. Òun náà ló tún gbé wá. Ó ní this is your country again. Mo ní wá ṣe news country ti wá ní wọ́n ṣọ́ ni. Ojú tíyàn pẹ̀lú gbogbo àwọn aburú táwọn aráàlú òyìnbó ń gbọ́ yìí. Gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà, global village láyé ti dá. Gbogbo bóyá ṣẹlẹ̀ làwọn èèyàn gbọ́ kiri ìlú òyìnbó. Are we not ashamed? Ẹ̀yin tẹ́ ìlú ìlú ẹ̀yin tẹ́ jó lórí wa, sójú òkì tí yín ni. Ṣé ẹ rò pé bóyá ọmọ ṣe ń ba ilé ìlú òyìnbó yẹn, wọ́n rí yín sí bí èèyàn, wọ́n mọ̀ pé tẹ́ẹ̀tì ò dáa, wọ́n mọ̀ pé ẹnu yóò kálù. Tó bá jẹ́ irú àtàkì tó fẹ́ mi o, bójú ṣe tì mí tó o, wọ́n bá ba yín lẹ́rìn ta, wọ́n ba yín sunkún ni o.
látòrí senator, president, house of reps, governors, house of assembly, state, local government chairmen, gbogbo yín pera yín jọ, all the service chiefs, then àwọn judiciary pera yín jọ kẹ́ bára yín sòdodo ọ̀rọ̀ o. Ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ohun ìtìjú tó ga ni. Èmi náà wá bá yín pile àwọn fact jọ. Ṣé ká sọ pé judiciary ń gbèjà Fúlàní ni àbí wọn ò ríran gbogbo tó ń ṣẹlẹ̀ sí Fúlàní Nàìjíríà, gbogbo tí Fúlàní ṣe fún wa, wọn ò ríran ni. Then why tó fi jẹ́ lórí kéèsì máa yìí àwọn human rights activists wọ́n dákẹ́. Mo retí kí bàbá Fẹ́mi Fálànà ti sọ̀rọ̀ so far, mi gbọ́ kankan lẹ́nu wọn, mi dẹ̀ sí lé o, bóyá wọ́n sọ̀rọ̀ tẹ́bi orí ka o. Wọ́n wá ní wọ́n àpíìlì sí gọ́fúnà Adamawa. Wọ́n dẹ̀ parú ẹni yẹn ṣá, two fighting. Oríṣiríṣi Fúlàní dánwò Nàìjíríà, ṣé ẹ mọ̀ ni? Ẹ jẹ́ n show fídíò kan fún wa. Irú tó ṣẹlẹ̀ rẹ̀ o, irú tó ṣẹlẹ̀ sí Sunday Jackson. Nítorí tí ó ti ṣẹlẹ̀ yẹn, táwọn Fúlàní ti gbọ́ pé Supreme Court wọ́n dájọ́ kú fún yàn torí àwọn. Confidently làwọn Fúlàní wá fi ṣe nǹkan yẹn sí lójoojúmọ́ sí. They went to another man's farm. Confidently wọ́n tún wá mú fóònù, wọ́n tún wá record ara wọn. Wọ́n dẹ̀ wú pákí báyìí lẹ́ẹ̀lẹ́. Wọ́n dẹ̀ wọ́n bẹ fẹ́ràn kẹ́ràn máa jẹ́. Tẹ́ǹ tó lóko bá wá ká wọn mọ́ bẹ̀ kí ní fẹ́ ṣẹlẹ̀. Wọ́n tó mẹ́rin bẹ̀. I am too sure tẹ́ǹ tó lóko bá ká wọn mọ́ bẹ̀ wọ́n á pa ẹ̀ tó lóko yẹn ni. Gọ́fíńmẹ̀ntì dẹ̀ ló gbà wọ́n láyè, judiciary wa ló gbà wọ́n láyè. Wọ́n ti justify wọn, wọ́n gẹ́ ń tó ń ṣe yẹn correct. Lórí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, àmú olè, armed robber, because the man was armed. Lára weapons ẹ̀ tó gbé dání ló fi gún máa yẹn, ó tiẹ̀ ti gún, bóun ló tiẹ̀ kọ́kọ́ gún yẹn, ó ti attack ẹ̀ violently. Máa yẹn owó ẹ̀ wá ká tó wá kú. Kóòtù wá tún ní òdájọ́ òkú fún nítọ̀hún. Nàìjíríà ẹ fẹ́ bà judicial system jẹ́ léléyìí. Ó bá wọn kan tí ó yẹ ká máa gbọ́ kó dé kóòtù rárá káti ẹ̀ tó wá sọ pé dájọ́ jókòó, ó wá dájọ́ orú ẹ̀. Bá ṣó fídíò àwọn Fúlàní ẹ̀. Why am I the one who got in? España va la verde. Loh ke. The carrying ala the norra. Rara uni tuli the duro. Fanya angka duna vato. Ẹ wo táwọn Fúlàní yìí ṣe. Èèyàn kan ló fi owó gbin oko yẹn o. Owó ni wọ́n fi gbin àwọn pákí táwọn Fúlàní yìí tú yìí. Ẹ wá kí bó ṣe yọ. Kódà inú wọn tún dùn ni. Wọ́n bẹ́ pákí yẹn fẹ́ràn pé kẹ́ran wọn máa jẹ. Tó bá jókòó àgbàdo náà ni wọ́n wọ̀, wọ́n á mú tán pátápátá fún fẹ́ràn wọn kó máa jẹ. Ṣé Nàìjíríà ṣé à encourage ìwà ìkà ni, à encourage lawlessness ni, à encourage kidnapping ni, à encourage kí ni ká pè kó ṣẹlẹ̀. Tó bá wá múrú àwọn eléyìí sí tí wọ́n jọjà pẹ̀lú ẹ tó ní oko, tọ́wọ́ ẹ tó lóko bá wá ká wọn, ẹ wá ní kó lọ pa ẹ tó lóko. Àkọ́kọ́ náà right wo ni wọ́n ní láti lọ invade oko lóko? Wọ́n ti trespass already. Inú oko lóko ni wọ́n wà yìí o. Ẹ wò bọ́n ṣe ẹgbò pákí. Ṣé ènìyàn ò nídìí ẹ̀ ló fowó gbìn ni? Ẹ wò bó ṣe ń gé.
pé kẹ́ran wọn máa jẹ́. This is what we are encouraging in this country. Àwọn èèyàn tó dẹ̀ wo àwọn fídíò yìí pọ̀ ní káàkiri ayé wọ́n dẹ̀ sọ Nàìjíríà lẹ́nu. Irú àwọn nǹkan báyìí ò ṣe gbọ́ lábẹ́ ìjọba kan. Èmi fẹ́ bi bàbá wa Tinubu léèrè ni o, ṣé ẹ lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn Fúlàní ni abẹ́ ń bẹ̀rù second term? Àbí kí ni ká sọ pé ó ń ṣẹlẹ̀ gan-an? Tó bá jẹ́ mi ni president tí judiciary dárú ẹjọ́ tí mo gbọ́ yẹn tí mo gbọ́ síta, immediately ni máa ti pé àwọn judges Supreme Court yẹn pé yín wo lẹ́jọ́ kò dárú ẹjọ́ báyìí, mo fẹ́ rí gbogbo yín lọ́fíìsì mi as commander in chief. Bí tí wá bá di sójú wa fọ́ ni ṣáàrí gbogbo tún tí Fúlàní ń pa Nàìjíríà ni táwọn adájọ́ kan máa gbèjà Fúlàní. Fundamental human right wo lẹ tó yọ ọ̀bẹ tó gún ẹ tó lóko, fundamental human right wo ló ní? Wọ́n wá ládájọ́ sọ pé gbàtẹ́ni yẹn tó ti lè gbọ̀bẹ lọ́wọ́ Fúlàní yẹn ó yẹ kó máa sá lọ ni. Ọ̀rọ̀ yẹn bà mí nú jẹ́ gan-an. Mo ní mo bá ṣe tí mi ò sí lé o, mo tọ́jú right up yẹn pa pé máa ṣáàdé ìjọ kan ṣá. Èmi pè yín ní o, bàbá Tinubu ni mo ń bá lẹ́jọ́, àwọn ni mo ń bá sọ̀rọ̀ o, àti gbogbo ẹ̀yin tẹ́ wà níjọba. Gbogbo orúkọ yóò ṣe gbọ́ o, àwọn èèyàn wọ́n wò wá káàkiri ayé o. Ó dẹ̀ jẹ́ ìtìjú fáwọn ọmọ Nàìjíríà. Ó jẹ́ ìtìjú fún àwa Yorùbá pàápàá láti máa gbọ́rú nǹkan báyìí, láti máa rírú nǹkan báyìí. Ẹ wo confidence táwọn Fúlàní yẹn fi operate. Ó dá pípa ọ̀tọ̀ kí wọ́n tún wá fi nǹkan sínú oko yẹn káwọn màálù yẹn wá jẹ, wọ́n á tún wá lọ àrẹ́ẹ̀tẹ̀ tó lóko. What are we trying to do in this country? Ṣé à ń tẹ̀ láti máa sọ pé àwọn Fúlàní ni ọ̀gá lé wa lórí ni àbí báwo? Àbá ń sọ pé the citizens has no right ní country mọ́ except the Fulanis. Àbí àwa ìran tá ń gbin nǹkan táwọn Fúlàní ìwà bàjẹ́, ṣé àwọn oṣù ọmọ Nàìjíríà ni? Àwọn nǹkan yóò ṣe gbọ́ kékeré ní ìtẹ́ ìwò yìí. Ìtọ́mọ yẹn tún gbé wá àwọn láwọn kan surveyor l'Ondo, wọ́n lọ fi 20 million bẹ̀ wọ́n ni. Àwọn nǹkan báyìí kò ṣe máa rí, àwọn nǹkan báyìí ò ṣe máa gbọ́. Ẹ̀wọ̀nì 9 abducted Ondo surveyors freed after paying 20 million naira ransom. Can you imagine? Can you imagine? The same Fulani tó ń torí ẹ̀dájọ́ kú fún yàn rèé o. 9 surveyors who were abducted in the Akure North Council area of Ondo State have been released after a ransom of 20 million naira was paid. Initially, the kidnappers demanded a staggering 100 million naira, but after negotiations, the amount was reduced. The market women had even appealed for the ransom to be lowered to 50 million, though the kidnappers rejected this plea at first. The victim's release was confirmed by Pastor Ajibade Owolanke, brother to the Ejemiki of Akure, High Chief Oluwole Omotayo in the state capital. Pastor Owolanke stated that the victim has been reunited with their families. Following this release, the victims were promptly taken to various hospitals for medical attentions. The abduction, which took place a week ago at Iluabo in Akure North, had left the community shaking. The rising insecurity in the state prompted a protest by market women and youth in Akure, who called on Governor Dr. Lucky Ayedatiwa and the state security chiefs to take immediate actions to prevent further kidnapping and safeguard the community. Níbo?
ṣé níbi tán ti ń dájọ́ kú fún àwọn tí máa ṣe ìmí ìlélẹ́yìí o the same Fulani 20 million àwọn ọmọ tí gbogbo yín bá mi dáwó fún 100 million ó tún lé wọ́n tún gba 40 million extra wọ́n tún béèrè míì kó tó di pé àwọn Air Force bá wà release wọn gbogbo tó ń ṣe ìwọ́n ń ṣe gbé no still worship kò sẹ́ni tó fẹ́ mú wọn wọ́n wá lọ ká ẹnìkan mọ́kò ọwọ́ ẹni yẹn wá tó wọn lẹ́yìn tí wọ́n ti gún ẹni yẹn tí kìí ṣe pé wọn ò gún tí kìí ṣe pé ẹni yẹn ló dìdí lọ mú ifun kó ṣòun ló dìdí lọ mẹ́bẹ̀ wá kí ni wọ́n ṣe nú oko ẹ̀ ẹni tó lọ ọ̀bẹ tì kí ni yẹn gbà lérò kìí ṣe kó fẹ́ pa ni òun wá mọ́bẹ̀ wá fi gún ó ti bẹ̀ jáde sọ́run ẹ̀ wá ní kọ́ lọ dá it's totally unheard of ẹtún jẹ́ jù mí sí àwọn kan níjẹta wọ́n bóyá mọ́tò bóyá ọ̀kadà wọ́n gùn lọ jẹ́jẹ́ láàrin ìlú ní Fúlàní ti ń da màálù tó ń dà dẹ̀ lọ ó tẹ́ lọ yà pa gbogbo àwọn ẹni yẹn gbàgbọ́dé ni mo rí fídíò yẹn the same Fúlàní tí wọ́n ní kán torí wọn lọ dájọ́ kú fẹ́ nìkan tó ń torí wọn ní kán lọ yẹgi fẹ́ nìkan báwo ni ìnà kí ṣoṣo rí Nàìjíríà báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe kí ló dé tó jẹ́ pé Fúlàní ni number 1 citizen ní Nàìjíríà yìí ìran wo nìran Fúlàní Nàìjíríà níbo nìran wọn wà níbo náà ti ṣẹ̀ ní Nàìjíríà tell me the part Sókótó tó ń kílèmù kìí ṣe ìlú wọn Gòbírí ni Sókótó ń jẹ́ tẹ́lẹ̀ mo sọ nínú ta ni Fúlàní kò dẹ̀ sí tó ń jẹ́ Sultan ní Sókótó tẹ́lẹ̀ Yínfà ó lọ́ba wọn Yúnfà lọ́ba Yínfà lọ́mọ tó bí tíyẹn náà jọba kó tó di pé Usman Dan Fodio gbàjọba lọ́wọ́ ẹ̀ kó tó fọmọ ẹ̀ jọba kán tó máa jẹ́ Sultan of Sókótó kán tó sọ ìlú yẹn di Sókótó Gòbírí ní ìlú yẹn jẹ́ tẹ́lẹ̀ bọ́n ṣe ṣe revolution káàkiri gbogbo ilẹ̀ Haúsá nìyẹn tó ń gbàjọba lọ́wọ́ gbogbo wọn ẹjẹ́ ń já wa sáwọn kan àwọn kan ṣe àwọn analysis lórí àwọn Fúlàní wọ́n ṣàlàyé gbogbo governors tó wà pátápátá ní state tó ti jẹ rí àti tó tún jẹ ní north no single Haúsá torí pé àwọn Fúlàní ló gba gbogbo ẹ̀ wọ́n ka gbogbo president tó ti jẹ ní Nàìjíríà no single Haúsá Fúlàní ni gbogbo wọn wọ́n ka àwọn governors tó ń jẹ nílẹ̀ Haúsá ni ò nílẹ̀ Haúsá àwọn governors tó ń jẹ nílẹ̀ Haúsá no single Haúsá ń bẹ Fúlàní ni gbogbo wọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó ní mo ṣe ń béèrè pé ìran wo ni ìran Haúsá ẹbí ìran wo ni ìran Fúlàní ìran wo ni wọ́n níbo náà wà níbo náà ti ṣẹ̀ wá are they Nigerians why tó fi wá jẹ́ pé why tó fi jẹ́ pé fundamental human rights Haúsá lama kìíní yẹn ni number of Nigerian governors by ethnic groups Fulani 9 governors Yoruba 7 governors Igbo 6 governors Kanuri 2 governors Urhobo 1 governor Ibibio 1 governor Ijaw 1 governor Efik 1 governor Esan 1 governor Nupe 1 governor Ebira 1 governor Jukun 1 governor Tif 1 governor Mariki 1 governor Muwa Gaful 1 governor Mada 1 governor ẹni ẹ wá sọ pé no single Hausa on the list even with 4 core states in Hausa land in Nigeria. Hausa is one of the largest tribes in Nigeria, have 0 governor
in their own land. This happened because their parents fell prey to the Fulanis. Ti governors nìyẹn o, ẹlòmíì tún ṣe ti president bẹ́ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ save wọn pamọ́ torí irú ọjọ́ òní màá wá ti president náà. Current governors tó wà ń bẹ̀ 9 Fulanis. Gbogbo 9 northerns Fulanis gbogbo wọn round. Wọn níran ṣùgbọ́n ọ̀nà rúlù. Ẹ̀yin tẹ́ jó lórí Nàìjíríà ẹ bá wa wá nǹkan ṣe sí o. Kò ṣe gbọ́ rárá. Nígbà tọ́mọ yẹn tó fi pépà yẹn hàn mí tí mo tó fi write up yẹn hàn mí tí mo kà lórí WhatsApp lórí Facebook ní bóyá Facebook mo ti rí mo ṣáàrí ó ṣàgbé wá ok mo wá lọ wo channels bíi 3 lórí YouTube mo kàn gbọ́dọ̀ sọ àwọn channels ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ mo wọ ọ̀dọ̀ tiwa mo wo àwọn channels 3 míì lórí YouTube mo wá rí pé lóòótọ́ òun ló ṣẹlẹ̀. Kódà Rice ti ẹ̀ gbé àwọn woman rights activists kan wá tí wọ́n ṣàlàyé nípa kéèsì yẹn. Mo wá wo ara mi wá bù máa sọ pé ó máa ṣe o. Why tí Nàìjíríà fi dà báyìí? When are we going to get it right? Do we even have hope at all in this country? Shall ní hope? Ǹjẹ́ citizens Nigeria were protected lọ́wọ́ àwọn non-citizen because the Fulanis are non-citizen but àwọn náà rule gbogbo Nigeria báyìí. Even why another tribe is there as president. Ọwọ́ lọ́wọ́ Esau ara lára Jacob ni ó lọ́rọ̀ wọn. Torí pé bó ṣe wà yìí bó ṣe ń lọ yìí ìjọba tí ò bá fi ti Fúlàní ṣe mi ò rò pé ìjọba ò máa rí ṣe. Mi láìpẹ́ ìlàrí ṣe Tinubu lọ́dọ̀ kí ló ń pe apààyàn yìí olórí àwọn agbésùmọ̀mí Gumi lárí lọ́dọ̀ Gumi níjọ́ mo rí fídíò mo ní tó ó parí ó yàn lọ negotiate 2027 torí pé irú Gumi yẹn tó bá ṣe rìn freely in Nigeria it shows the kind of country Nigeria is. Yes, that's proven it to us. Àwọn tó ti yẹ kó wà behind the bars ti pẹ́ ẹ̀mọ́ tó ti Gumi pa láyé Buhari. Ó kàn ti celebrate ẹ̀ sí. Má ṣe. Mo wo analysis TVC yẹn. Àwọn máa yẹn ṣe àlàyé ọ̀rọ̀ yẹn lórí kìnìún fọ́rọ̀ ṣe jẹ́. Then àwọn human rights activists ẹnìkan wá láti ìlú òyìnbó nú wọn ohun tí máa yẹn sọ bá fún mi gan. I don't know, maybe our leaders maybe they have conscience or not, I wouldn't know. Àwọn tó wà ní National Assembly ọ̀rọ̀ Natasha Akpoti ló bá wọn wọ́n bára wọn sùn wọ́n bára wọn sùn làwọn yẹn sọ kùlà. Fúlàní ń balẹ̀ jẹ́ lọ wọn jókòó lórí ọ̀rọ̀ wọn rí. A dẹ̀ dìbò fún wọn lọ́kọ́ lọ protect integrity wa ni tara wọn náà protect. N tí ó kàn wọ́n lọ́wọ́ kàn wọ́n lẹ́sẹ̀ náà bá kiri. When are we going to get it right in this country? Ojú gbà mí tí fún Nàìjíríà wà láì. Ẹgbọ́n ọmọ tán sọ ní ṣé Arise ni àbí TVC? Ẹgbọ́n tán sọ ní Arise. You may not have heard of him, but Sunday Jackson, a former student in his early 30s, is facing death by hanging after Nigeria's Supreme Court today upheld the judgment of a lower court in Adamawa State. Mr. Jackson was a student turned farmer who says he was violently attacked on his farm in Kodomti Forest in the Newman local government area in Adamawa State by a Fulani herdsman known as Buba Bawuro. The herdsman had strayed into Mr. Jackson's farm with his animals.
And after Mr. Jackson challenged him, he apparently pulled a knife and a fight ensued. He stabbed Mr. Jackson a couple of times, but he managed to retrieve the knife and to stab his attacker in the neck, whereupon he died. Mr. Jackson was arrested and charged with murder. He's consistently argued that it was self-defense. In 2021, he was found guilty by a court in Yola and condemned to death by hanging. And today, the Supreme Court in Abuja upheld that judgment. So he's now in a race for his life, and the only option left is to appeal for clemency from the governor of Adamawa State. So what hope does he now have of a reprieve? Well, for more on this case, I'm joined now in the studio by a member of his defense team, the US-based human rights lawyer, Emmanuel Ogebe, and by Dr. William Terence Devlin, an American human rights leader who has been supporting Mr. Jackson. Gentlemen, thank you very much indeed for coming in. Let me start with you, Emmanuel. Just briefly give us the background to this case and what led to Sunday Jackson ending up on death row. Yes, so this is really a sad day, I think, for Nigerians and their rights to self-defense. Nigerians already have to provide their own security, electricity, infrastructure, and now they can't even defend themselves without being sentenced to death. And I think all of us should be very alarmed by this very unfortunate precedent. In February of 2021, we read in the news about Jackson's death sentence just as we're coming into Nigeria. So we flew to Yola, and I met with his counsel. He was so poor that it was legal aid counsel that helped him. And so I looked through a copy of the judgment, and on the spot, in that initial review, I saw that there was a 167-day lapse between the close of arguments and the judgment. Now, our Constitution specifically says it has to be within 90 days. Now, the legal aid counsel hadn't even found it. That shows you the quality of representation that he had or lack thereof. So Mr. Jackson has been failed at every possible level by the system. And but couldn't you adduce that argument at the Supreme Court? Well, so here's the thing. So I was initially working with the legal aid counsel to prepare an appeal. I traveled back to the US. When I came back, his counsel had changed. And so a group that I'm affiliated with had taken over, and I knew the chap with that. So I reached out to him and drew his attention to this fact. And he also had marshaled other facts and, threw them all in. But the sad thing is, despite everything, and the case is so clear because this man retrieved the knife of his attacker. So it wasn't his own knife. But one thing that really stands out to me is, I was talking to my dentist today about this, and a dentist said to me, what happened to the charge of manslaughter? Because at the very worst, if he had to be charged with something, it would be manslaughter. He did not know that chap before that day. He couldn't have premeditated this. And I believe that this is one of those cases that when it was brought by the police to the DPP, the Director of Public Prosecution, the DPP's advice should have killed this case. This man has no case to answer. And now he's sentenced to death. He's exhausted all legal channels and is awaiting execution. How did you get involved in this case? Barrister Emmanuel and I have been working for a number of years here in Nigeria on human rights issues, and this is a sad day, Charles, for human rights in Nigeria. Sunday Jackson, and I'm not a lawyer, I'm a human rights advocate. Sunday Jackson, by anyone's estimation, is totally innocent. And the issue where this man was out farming, minding his own business, and then the attacker came and a struggle ensued. And of course, this man is going to defend himself. That's why we call it self-defense. And yet today, we were at the Nigerian Supreme Court, and it was very brief. It was only about maybe 2 minutes long. And we just wept at the failure of the Nigerian Supreme Court to say that this man, and they had the opportunity to say this man was totally innocent. We haven't seen all the ins and outs of the decision, but we had the opportunity to meet this humble farmer
this young man who unfortunately his wife abandoned him, had been on death row for 10 years. So Sunday Jackson has now become an international case for human rights. Yes, and because so we're going to continue to advocate I was for going to him. ask you what are the international dimensions of this case? Well, the international dimensions are Open Doors, which is a human rights organization, has recounted that there have been thousands of killings of Christians by Fulanis. And so as a human rights advocate and as a pastor, I'm here to advocate for this man who is totally innocent. So it has international implications. The eyes of human rights advocates are now on Nigeria. Like, how could this happen? How could this possibly happen? By anyone's estimation, as Barrister said earlier, manslaughter at least, because murder one that he's being convicted of and may face hanging if we can't get clemency for him, it has to be premeditated. So what justice on the Nigerian Supreme Court that didn't pop up and say to him or her, this is a case of self-defense and this man is totally innocent. So we encourage people to continue to pray for Sunday Jackson and his innocence. Emmanuel, what was the prosecution's argument? I understand that they urged the court to convict Mr. Jackson solely on his confessional statement and based on the fact that death had occurred. So basically, no mitigating circumstances, and that was pretty much how the judge saw it. Yes, so part of the problem is they are arguing that he had a responsibility to flee. Now, in the US, we have, stand your ground rules, which means you can defend yourself as much as you want. Now, here, they're arguing that instead of fight, you should have flight. You should flee. In other words, after he overpowered the man and retrieved the knife, there was no further need to stab him. Yes, but that is not accurate, and I don't think that's a fair requirement to make to someone who is facing imminent death. Now, just the data alone of all the massacres that have occurred, he couldn't have known if there were more headsmen on their way to kill him. He has seen reports of what these people do. This guy just stabbed him. And so to expect him to reasonably assume that to fulfill the conditions of the law he needed to flee made no sense. Yeah, but nevertheless, do remember that a lot of Nigerian law is based on English common law. And if you go into somebody's house to rob the person. I think it's different in America. It's that standard ground thing. You can actually shoot the person. If you did that in the UK, you'd be charged with murder. Well, but here's the issue. The issue is that the attacker brought the knife, he overpowered him and took the knife after he sustained injuries. And this is why I have a problem. The evidence shows that he was injured in the leg. And then you say that he should have run. So he was at that moment momentarily incapacitated to even be able to run. I mean, the facts are not in doubt. This man did not die, that this attacker died as a result of the attack. But the circumstances was he attacked me, I was in fear for my life, and I fought back. Were there any witnesses? There were no witnesses. But, I mean, even the prosecution admitted that the weapon belonged to the attacker. The evidence, he had scars on his body of the injuries he sustained. Right. Okay, let me ask you, William. Yes. ẹ̀yin èèyàn mi èmi ni ọmọ yín tòótọ́ Mariam Aláòyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀ àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira irú kékeré páálí ọwọ́ mi yìí òun ni oní 15,000 naira àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín tẹ̀lé fáwọn olólùfẹ́ yín tẹ̀lé fáwọn ẹbí yín tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí òun ó wá pẹ̀lú full bag of rice oní 200,000 lòun a ní oní 120,000 àdẹ̀ní oní 50,000 bí ẹ bá ṣe fẹ́ sí oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀ bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí òun náà ní páálí yẹn ṣe pọ̀ sí bẹ́ẹ̀ ṣe rí oríṣiríṣi ìtó lẹ́ja ìtó ní mílù ìtó lóróró gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí ẹ̀ẹ́dẹ̀ ní láti sanwó delivery o àti fi gbogbo owó delivery sínú ẹ̀ àti wá ní èyí tó jẹ́ pé
ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí, ìta ti print sí, ìta print sí, bẹ́ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa lórí fún nọ́mbà wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem. ọmọ mi tí gbogbo wa mọ̀ Mariam tó ní kí ló ń pè muscle food, ó tún ti bẹ̀rẹ̀ lọ́dún ìbò tí máa ń ṣe ní gbogbo ọdọọdún Ramadan. Lọ́dún yìí ó tún ti ní package vat, ọdún yìí tí ẹ̀ lẹ́tíkẹ́ ó lọ́mọ rí, odindi full bag of rice wà nínú package ẹ̀ 200,000 ló pé, èyí tí ó dẹ̀ tó bẹ́ẹ̀ lẹ́jẹ̀wọ̀n ìyẹn náà wà. Ẹ máa bá mi patronize ẹ̀ lágbára Ọlọ́run ní ìtókù káwẹ̀ tán yìí, oríṣiríṣi packages ló ní ìtẹ̀lé fáwọn èèyàn, surveyors tẹ̀lé fáwọn èèyàn fáwẹ̀, ẹ fẹ́ ha ní mọ́sálásí ni, ẹ fẹ́ ha ní ibi Ramadan lecture àbí ibì kan ni, kódà Christian rà tó ń fáwọn èèyàn. Yes, oṣù tá ti ń gbalada lóṣù eléyìí jẹ́. Yes, Christian rà, Muslim rà. Ní last year mọ́mì kan rà pé kán gbé páàkì ńlá kan fún mi, ó fi ránṣẹ́ sí mi, Christian ni màmá yẹn. Àwọn èèyàn ṣe é tí à ń fẹ́ nílẹ̀ Yorùbá ni ká má discriminate ẹ̀sìn. Christian kó bá Muslim ṣe, kí Muslim bá Christian ṣe, kí babaláwo bá anybody ṣe. Yorùbá ni wá, a kì í ṣe ọ̀tá. Irú tí mo fẹ́ òun náà ni. Gbogbo wa ẹ jẹ́ ká patronize Mariam Aláwìyé. Ẹ bá mi patronize ẹ̀ nítorí t'Ọlọ́run, ẹ bá mi patronize ẹ̀. Yà ọmọ yín ni o, gbogbo ọmọ bàbá gbàgede mọ̀ ọmọ yín gbogbo wa náà ni. Kódà àwọn èèyàn máa ń bá mi dáṣì ẹ̀ ní nǹkan pàápàá tó máa ń ròyìn fún mi. Ẹ bá patronize ẹ̀, phone number ẹ̀ òun náà lẹ́ ń wò lójú ìwòran yẹn 0703 0124 167. Oríṣiríṣi lẹ́jọ̀wọ́n àti lówó ńláńlá òní packages tó ní, oríṣiríṣi oúnjẹ ló wà nú ẹ̀. In fact the biggest package yẹn nígbà tí mo dé tálájí gbé tán fi hàn mí báyìí, tọmọ ìdẹ́ ẹ̀kọ́jọ sínú package yìí, ṣé ó dẹ̀ máa pay ẹ̀, ṣó máa rówó tiẹ̀ báyìí, because odindi full bag of rice ó wà nú ẹ̀. Ẹ pè phone number ẹ̀ kẹ́ bá patronize. Ẹ gbọ́ human rights activist yẹn láti America, mi tiẹ̀ sọmọ black yẹn ọ̀pọ̀ ìwòyìnbó yẹn, impression wo náà fẹ́ ní sí Nàìjíríà? This is the only country this kind of nonsense is happening. This is only country this kind of nonsense will be possible. Gbogbo ọ̀rọ̀ kìí ṣe lórí alábàáhùn tiwa ṣáà lójú tì ní. Ìjọ́ wo la ṣe stop títọ́ ọmọ tán ló gbẹ́dìyẹ tán torí ẹ̀dájọ́ kú fún? This time around ìmí ìtòlélẹ̀ ẹjọ́ kú iná ni. Nàìjíríà náà ti ń sọ kú di méjì 10 kọ́bọ̀. Kí ló dé? Lójú tí ẹ̀yin judiciaries wa. What is happening to that sector? Ẹ̀yin arms of government lẹ́yìn náà, ẹ̀yin ni last hope common person, common men in this country. Why tẹ́ fi sọ judiciary di eré bàbá sùwé? Why tó fi jẹ́ pé dájọ́ mi báyìí àwọn èèyàn á gbọ́ ó máa dàbí kán lẹ́yìn ló kópa ni? Kí ló dé? Kò ń rùn létí tí yín náà tẹ́ bá máa dájọ́ yìí ni. Section kìíní kan subsection kìíní kan tẹ́ máa ń kóòtù yẹn àti judicial precedence wo lẹ́rìí láìlè tẹ́ ẹ fi wò pé ó yẹ ká uphold irú judgment. And even high court tó kọ́ dájọ́ yẹn at the first instance, were they trained at all? Àbí torí pé àwọn tó dájọ́ yẹn àbí ṣé Fúlàní ni wọ́n ni? Torí àwọn Fúlàní máa ń protect ara wọn gan, and Adamawa state Fúlàní ló dominate. So is it because they are Fulanis or I don't know? Me ó sì ń jà mí lẹ́nu till now. Kí ni ká ti gbọ́, kí ni ká ló ṣẹlẹ̀? Even self defence tó fi wálẹ̀ ká tó ṣe self defence fúnra wa mọ́. Lè gbèjà wa lọ́wọ́ Fúlàní
ìtàn bá jí gbé àfi kó sanwó, tó bá lè sanwó wọn á pàdánù, ìmíì wọn á pátán wọn á tún gbowó, wọn á pa mítàn wọn á tún gbowó, wọn á jáwọn míì gbé wọn á gbowó, tó bá ní lọ́kì wọn á fi wọ́n lẹ̀. Ìjọba ò rí nǹkan kan bá wa ṣe sí. Ok, káwa aráàlú tó wá gbara wa lẹ̀ sìn, ó tún di pé ẹjọ́ òkú tún ni. No wonder tọ́lọ́pàá kan láyé Buhari ó ti sọ pé ó máa rí bẹ́ẹ̀ ó dẹ̀ rí bẹ́ẹ̀. A ti lo fídíò máa yẹn láìmọye ìgbà bí tó ń halẹ̀ máwọn aráàlú, ó dìdí pé gbogbo ará abúlé jọ ní. Tí Fúlàní bá kẹran tó bá fẹ́ràn jẹ kóyín, tẹ bá fi oko yẹn tí màálù yẹn bá kú, tí Fúlàní bá wá arrest gbogbo yín. Since 2021 láti 2021 ó dá o náà ti dájọ́ kú fún máa yẹn. Well, èmi ń fi àsìkò yìí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo mọ̀ páwọn èèyàn ti máa appeal sí yín gan. Ẹ bá wa pé ẹni tó jẹ́ gọ́fúnà Adamawa state ẹ̀ ní, ẹ bá wa pé kó fún ẹni yẹn ní prerogative of mercy, or president fúnra ẹ̀ lè ṣe, ẹ̀yin fún ara yín lè release man yẹn, presidential pardon náà pé ẹ bá wa release. Kò ṣeé gbọ́, ìtìjú ni, ó ń ba Nàìjíríà lójú jẹ́ níta. Àwọn news kan wà tó jẹ́ pé tá a bá gbọ́, mo mà kẹ́yìn tẹ́ wà ní àwọn ìlú òyìnbó káàkiri, àṣẹ ń tẹ́ fetí gbọ́ rèé, àṣẹ bẹ́ẹ̀ ṣe ń gbé sára rèé, mi lè gbé sára mi ò gbà bí kí n ti dé Nàìjíríà ló ṣe rí lójú mi. The first iṣẹ́ tí màá kọ́ ṣe rèé o nígbà tí mo dé yìí. Inú mi ti wú, mo fẹ́ gbé jáde, inú mi wá dúpọ̀ lọ fún mi láyè láti sọ̀rọ̀. Kò ṣeé gbọ́, ìtìjú tó ga ni. Ẹ jẹ́ tún jù mí sí. Àní sí àwọn ẹni ẹlẹ́ni ń gun ọ̀kadà wọn lọ báyìí lójú títì. Ẹ ń bò jẹ́ pé express, ẹ̀yin àti màálù lẹ́jọ́ ní express, ẹ̀yin àti màálù lẹ́jọ́ ní títì. Lánàá ó sì ṣe mí, mo páàkì fún wọn báyìí ni. Mo láwọn ọ̀gá wa náà yọ yìí, mo yá páàkì. Ibi tí mo páàkì náà sì ṣe mo fi inú mi kakùrù sí yù. Tọ́ bá kọ̀yàn pamọ́ bí wọ́n ṣe gbé mi, kí ló fẹ́ ṣe? Akọ̀wọ́ onúgbó lọ tí wọ́n parí, wọ́n pa ẹgbẹ́ nìyẹn. Tó bá gbọ́ màdúró máa rósẹ̀ o, Fúlàní náà pè bẹ́ẹ̀. Bí màálù bá pa ẹ̀ ò gbọ́dọ̀ dúró. Ọ̀rọ̀ wa Nàìjíríà sí ni ẹ̀mí tá a bá dé nìyẹn. Ẹni Fúlàní àti màálù bá dojú kọ kò gbọ́dọ̀ dúró o. Máa dúró máa rósẹ̀ o, ibẹ̀ táwa bí lẹ́fù táwa sí nìyẹn. Tó kọ́ lọ ṣàánú wa, mo la bárọ̀ ìdè. Níbo la kí la negotiate fún, níbo la bára wa. Àwọn ẹni lẹ́ni gọ̀kadà lọ jẹ́jẹ́, Fúlàní dẹ̀ da màálù lọ, àwọn màálù dẹ̀ yà bàrà, wọ́n dẹ̀ lọ kún àwọn ẹni yẹn pa. Obìnrin kan ló gbógun ta, ó pa àwọn gbé, kí ló wá ṣẹlẹ̀? Kì í ṣe pé kọ́ láwọn Fúlàní yẹn náà nǹkan kí ló fẹ́ ṣe fún wọn. Ṣùgbọ́n o, tó bá jẹ́ pé Fúlàní ló ṣẹlẹ̀ sí, wọ́n á arrest citizen o, wọ́n á condemn to death. It's unheard of. Injustice of highest order ni, wàláì, injustice ni. Ẹ ti violate fundamental human right ọmọ ìlú. Ẹ ń chance wa ní Nàìjíríà fún Fúlàní. Ibi ò dẹ̀ ju bí aláwọ̀ ẹni yóò ṣọmọ Nàìjíríà, àwọn tájọ́ ọmọ Nàìjíríà gan lẹ̀ fìyà jẹ. Bá gbé fídíò wúmà tó pariwo yẹn sí. Màálù ti pa wọ́n o, màálù pa wọ́n ni o, màálù ni o, màálù ló gbé machine wọn ṣubú tó kọlù wọn tó pa wọ́n o, mi ò rírú màálù yìí rí o, òun ló pa wọ́n o, màálù ni o, màálù ló pa wọ́n o. Màálù ló gbẹgbẹ wọn. Wọ́n ti sọ machine lélẹ́yìí, wọ́n ti wọnú gbọ́ kọ̀kọ́ yẹn lọ, níwájú bẹ̀yẹn wọ́n ti wọnú gbẹdọ̀ kọ̀kọ́ lọ. Bẹ́ẹ̀ ni màálù jáde, ó jáde kó gbórí, ó forí kọ̀ wọ́n báyìí. Báwọn méjèèjì ṣe ká machine lẹ́nu nìyẹn, ó lè pa wọ́n, àwọn náà ló kó wọn, òun náà ni màálù ló pa wọn, òun náà ló ti àwọn wọ̀nyẹn síbẹ̀ yẹn.
yẹn màálù ni o ẹ wo nǹkan tí màálù dá ẹ wo nǹkan tí màálù dá o ẹ wo nǹkan táwọn Fúlàní dá o. àwọn onímàálù dẹ̀ ti lọ báyìí. wọ́n ti wọnú igbó lọ bẹ̀ yẹn wọn ò tí ì rìn jìnnà wọ́n ti wọ bẹ̀ yẹn lọ wọn ò tí ì rìn jìnnà. ṣé wọ́n ti kú báyìí. màálù ló gbẹgbẹ wọn màálù ni bẹ́ẹ̀ ni màálù jáde ó jáde kó gbórí ó forí kọ wọn báyìí mẹ́wọ̀n méjèèjì ṣe ká máa ṣe ìlẹ́nu nìyẹn ó lè pa wọn àwọn náà ló kó wọn òun náà ni màálù ló pa wọn òun náà ló tẹ wọn wọ̀nyẹn síbẹ̀ yẹn màálù ni o ẹ wo nǹkan tí màálù dá ẹ wo nǹkan tí màálù dá o ẹ wo nǹkan táwọn Fúlàní dá o. àwọn onímàálù dẹ̀ ti lọ báyìí. wọ́n ti wọnú igbó lọ bẹ̀ yẹn wọn ò tí ì rìn jìnnà. ìkànnì yẹn o wọ́n pa àwọn ènìyàn gbé màálù wọn lọ kan àwọn èèyàn tó ń lọ jẹ́jẹ́ wọn pa báyìí wọ́n dẹ̀ kọjá sínú gbọ́dẹ̀ lọ báràlú bá wá rí àwọn yẹn arrest tí wọ́n lù wọ́n lálùbami tí kan jáde láyé inú wọn ọlọ́pàá kó gbogbo àwọn tó lù wọ́n yẹn wọ́n á lọ kó wọn lọ kóòtù adájọ́ kú fún wọn tó ṣe é gbọ́ ẹ̀mí kankan ni wọ́n gbà yẹn ni àwọn tí wọ́n pa yẹn àwọn òǹtọ́mọ èèyàn ni ṣé bá àwọn Yorùbá ni wọ́n pa yẹn kí ni ìjọba fẹ́ bá wa ṣe sí kéèyàn máa rìn láàrin ìlú kí màálù náà máa rìn kàn má jẹ àgbádùn nothing tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ rí ṣe sí ìtìjú ni o ìtìjú tó ga ni Nigerian government people are watching you foreigners are watching you wọ́n dẹ̀ they are making jest of Nigeria ẹ wá nǹkan ṣe sí gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo ètò ìpòyìn mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ dẹ̀ ṣeun bá ti ṣe bọ́ ṣe bọ̀ tẹ́lẹ̀ ẹ jẹ́ ká jọ máa ṣe bẹ́ẹ̀ mo ti padà dé o ẹ wá jẹ́ kí n sọ fún wa ní ìta dé yìí ètò kan wà tá a máa tó bẹ̀rẹ̀ títí oṣù tó ń bọ̀ lágbára Ọlọ́run a pè ní ìrìnkèrindò ayé mi ní àgéjù ayé ìrìnkèrindò mi lórí àgéjù ayé kí n tó já gbangba gbogbo ìgbésí ayé táwọn tí wọ́n ti la àmì laka lénìí tá à ń gbórúkọ wọn àwọn ẹni ńláńlá báwo ni wọ́n ṣe rìn lórílẹ̀ ayé kọ́rọ̀ wọn tó já síbi tó já sí a máa gbà wọ́n lálejò a máa sọ̀rọ̀ wá wọn lẹ́nu wò àwa náà lè rọ̀gbọ́n kankọ́ àbí kejì nínú ẹ̀ lágbára Ọlọ́run à ń pò pọ̀ lọ́wọ́ tó bá ti dódindi ẹ̀wẹ̀ ni àkọ́kọ́ tá gbé wá a sì máa ṣe advert lé lórí ẹ kó ojú lọ́nà pàánú ẹ pé fóònù nọ́mbà ẹ kẹ́ bá patronize ó ní ọṣẹ ọlọ́kàṣe gbẹ̀yìn tẹ́ ẹ bá ògbó iná là dúpẹ́ lọ́wọ́ aláwìí adébáyọ̀ sàbílẹ̀ ọmọ àbá tíṣà lábẹ́òkúta ẹni tí gbogbo àmọ̀ sí bàbá gbàgede mọ̀ mo ti dé padà mo kó wá gidi ni mo kó wá tààrà fún ẹ odindi aeroplane kan ni mo fi lóòdù ẹ̀ wá oríṣiríṣi program tẹ́ máa jẹ̀gbádùn lọ́dún 2025 lẹ́ẹ̀kan sí mo bá sọ kí gbogbo mùsùlùmí tó ń gbàwẹ̀ káàkiri ayé kódà christian náà ti wà nù lẹ́ǹtì kẹ́ ẹ lè mọ̀ pọ́ lọ́hùn ó so wá pọ̀ ni o mùsùlùmí ń gbààwẹ̀ kìrìsìtẹ́nì náà ń gbààwẹ̀ ṣe ẹ̀rọ lọ́hùn no discrimination tó ẹ̀mí wájọ ṣíkà lágbára Ọlọ́run àti christian àti muslim gbogbo àtàgbàwẹ̀ papọ̀ kò ní já gbà mọ́ fún wa lágbára Ọlọ́run tọ́dún yìí kò ní já ṣe mọ́ fún wa o a tún máa ṣe a máa ṣe àmọye lágbára Ọlọ́run èmi bàbá gbàgede mọ̀ èmi náà ní dáadáa kan tí mo fẹ́ ṣe tó wà wájú ẹ máa gbọ́ tó bá yá ẹ o ẹ kò jù lọ́nà ó ní ọṣọ ọlọ́kàṣe gbọ́ ẹ tẹ́ bá gbogbo iná mo dúpẹ́ lọ́wọ́ ẹ o láyọ̀.